Bóyá ẹ jẹ́ ká jọ fìyìn fọlọ́run òtítọ́, ẹ jẹ́ ká jọ fìyìn fún Jèhófà. Olórí Fáyọ̀kẹ́mi ni Olúwa, fìyìn f'Olúwa o, fún ààbò rẹ̀ lórí rẹ̀, fún ìdásí ẹ̀mí rẹ̀. Jẹ́ a jọ yìn Olúwa, ká jọ fìyìn fún Bàbá. Bàbá ń kọrin ọpẹ́, bàbá ń kọrin ìyìn, bàbá ń fìlù àtijọ́ yẹn Elédùmarè ọba kò léèwọ̀. Nítorí èyí ní sọjọ́ bí èèyàn pàtàkì láwùjọ, aya rere ìyá rere, olóríire ni mò ń bá wíhùn. Olórí Fáyọ̀kẹ́mi Adébíyì, olórí Ààrẹ Èkìtì ni mò ń kí lọ́wọ́lọ́wọ́. Olórí láàfin kábíyèsí His Royal Highness Ọba Bólúwadé Adébíyì di Alare of Ààrẹ Èkìtì. Màmá mo bẹ́ẹ̀ yọ̀, mo bẹ́ẹ̀ dúpẹ́ wípé ojú rẹ̀ tún rọ́dún lónìí. Olórí o, ẹlẹ́yinjú ẹgẹ́ ni mò ń wí o. Adọ́gbadélẹ̀ láàrin obìnrin, ó fi gbogbo ara ṣẹwà, ẹlẹ́rìn ẹ̀yẹ lẹ́nu. Ìdùnnú kábíyèsí, happy birthday to you olóríire. Olórí Fáyọ̀kẹ́mi awẹ́lẹ́wà tó yàtọ̀ o. Gbogbo ara délẹ̀ kìkì oge, oníwà tútù àbíwà pẹ̀lẹ́, àbàwọ̀ tútù bí ẹja inú omi. Olórí tó gbayì tó pàtàkì, abiyamọ tòótọ́ ni mò ń kí o. Ẹlẹ́yinjú ẹgẹ́ ojú gúnrégé, màmá ò ga jù bẹ́ẹ̀ ni kò kúrú, ó dúró rete. Ó ti ń ṣe fọ́nílé ló ń ṣe fàlejò, ó kọ́ ọmọdé mọ́ra, ó kẹ́bí mọ́ra, ó sì tún ní bẹ̀rù àgbà. Ọmọ ọlọ́dọ̀kú ọlọ́jọ́ bíi tòní o. Àwọn ọmọ rẹ ló rán mi wá látòrí Princess Adésọlá, Princess Jọládé, Prince Adéwálé, Princess Táíwò àbí Prince Káìdé. Wọ́n ní máa kí ọkú ọdún o, wọ́n ní okú ìyèdùn àṣeyí sàmọ́dún àṣàmọ́dún sẹ́ẹ̀mí lọ́lọ́ ọlọ́run. Wọ́n ní òwá ní fọdún èyí ṣàṣemọ́ láṣẹ Elédùmarè ọba. Wọ́n tún ní ọdún ayọ̀ ló sì máa ṣe, nítorí gúnugún kan ìkúléwe, àsọdúnmọ́dún ló máa ṣe láṣẹ Elédùmarè. Wọ́n tún ní báyà àwọn dé Ààrẹ Èkìtì nílé wọn kí n lọ kí wọn. Olórí láàfin Alare of Ààrẹ Èkìtì, ìwọ lọmọ Ògún Ògúnlùgbè Sàké mójú arẹwà ṣẹ̀yẹ. Ìwọ lọmọ àkíyá gbajà, àkíyá gbàgbó, àkíyá gbólódè lọ́rùn ọmọ tuntun kéde kí onímọ̀ ògbóòrò kí ni wọ́n nílé yín. Olórí Fáyọ̀kẹ́mi o, ìwọ lọmọ Alare ọ̀bẹ̀lẹ̀, ìwọ lọmọ awọ́dẹ̀wọlé omi mú. Ọmọ ọlọ́jà kan iná túgbàtúgbà kan iná túbọ̀bọ̀ délẹ̀. Ọ̀run ní ọlọ́jà darata ọ̀rọ̀ ni wọ́n láàrẹ Èkìtì ni wọ́n nílé yín o. Ilẹ̀ òun ọmọ Èkìtì kété, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkèlè kéńkì mọ́tò láyà. Ìwọ lọmọ Èkìtì torí iyán báwọn rògùrọ̀. Bàbá yín torí tẹwẹrẹ báwọn dáwọ́ pọpọrọ. Ọmọ ẹkùn kéfì torí ọmọ ẹkùn kéfì tìrùtìrù ni wọ́n lẹ́kìtì kété. Olórí láàfin kábíyèsí, ìwọ lọmọ ẹkùn kìí ṣeré orí ìgbà. Èkìtì kété, mo ní mo mà kí ọkú oríire ọjọ́ bíi tòní o. Wà ní fọdún èyí ṣàṣemọ lọ́dún ló mọ̀ ṣe láṣẹ Elédùmarè. Mo ní ikú ọdún yìí kó fò ọ́ dá, òṣì ọdún yìí kó fò ọ́ dá, àrùn ọdún yìí kó fò ọ́ dá. Ó wà ní bùrìbùrì kó mọ báwọn jíjó ìyà, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ lóúnjẹ. Mo ní àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún, àsoròmọ́rò ní sáwọ́ àsoròmọ́rò. Ó wà ní fọdún èyí ṣàṣemọ, ẹni tó bá lò ní sẹ́ẹ̀lì ọrùn ní kó mọ̀ wọ gbogbo wọn bẹ́ẹ̀ torí símẹ́ǹtì mẹ́fà pọ̀. Mo ní ìtẹ̀síwájú lórí ìtẹ̀síwájú, owó nínú owó, ọlá nínú ọlá ni mo gbàdúrà láṣẹ Elédùmarè ọba. Tọ́mọ wá níta ló ti ń kéwì yìí látàárọ̀, kẹ́ ẹ sọ fún wọn wípé ọmọ ọba tẹ́mi lọ́rùn.